mi ni a sa jo gbe won 7 up ti mo kokko la fun mi kokko fi le ri bi kind of strength kind of so ayi ti an wo wa jake jadu agbaye baba tan wo yi won ri won lase titi mi o ni office junction ni office junction lana ana old road ita ana ita so job ibe na ti ri won ya sa anti ayi tan wo wa ba wa share ki awon family won ti won ba mo won ki won le mo bi won se contact won ti won o gbe won e mo fun won lo je mo ka le ayi soro bo le se ri won ma ni bi oju titi office to lo si ona aiti so mo sa ri pe trailer fe ohun sunsun won fe te won mo le so ibi temi ti joko mo sa ti padu ko ri won lo kan pe ki lo le se le awon eyan ni boya won mo ti yo ni mo je so mo ni gbogbo en to wa beyan ko lo mo ti o bi mo se sun mo sa gbe won si aya dipe kin gbe won si bi egbe ganta ti mo tin to ti ni mo ri boda yi boda keji yi na won ti lo park moto si isale bon se wa niyan mo sa gbe won ko ra 7 up fun won kan le ni express ati soro so mo sa ti gbe won wa si ori yomi ejo en to ba nri mi ba aye en to ba mo baba aye ejo help wa so mi fe je ki kokan o se won ni o possible kan da le nibe to mo lo se jamba fun mo easy ni baba e pe le sir ndoruko ni sir Najim Latif Baba Latif Latif kini Latif boyani Baba Latif adagbe e ba pass o ni okay nbo Latif nbo sir nbo Latif nbo nbo Latif nlo ba o le se dagbe titi nbe sir e bo Latiko nbo le nlo nbo Waseko e nbo Waseko lati bo lati bada nbo le wa yi e ma bi te wa yi se moto wa gba yin ni abe subu ki lo asele sa eh eh wa subu e subu ni okay ni bo lodo yin ni bada aba e soro nbo lodo yin bodija agbole nbe na ni ki lo ko agbole yin awon mo yin ko eh bo la won ebi yin o se ejuwe odo yin boya le gbe yin lo to la won to gbe yin ya o ni bi ta won na lo won kan ran yin lowo ni won a ja yin le bayi ami nbo ni odo yin nbo lo se mo be lati bi e le mo be awon e daruko awon mo yin bi meji ti won le wa mu yin abi awon eyan yin e daruko won eh baba azan nbo lati sise ki loruko baba azan ba won se je si omo mi ni omo yin ni nbo na ngbe oko nbo ni joko afo sele abekuta ni abijebu ere ambi oso ko afọ ladugo yi baba se mo bi te wa yi ajidigbo le wa yi ni akobo ko jina si yana bodija express to ti worodu lo sojo omo yin wo tun lo le mo wo yin bayi ti won mo pe baba awon la won wo yi abe gbon awon aba buru awon yabo to eyan bi baba yi se ba nwo won bayi awon to gbe won wa yi won ja won sile nbi ni agidigo e da pe wa mu won o be ni ba toju won baba subu o won subu gan o won subu gan o awon eleyin ju ami ti won gbe won mo ro ku sami ti won na o da ni moto won ni won wa bayi iya yi tan si so e ba won kule ti won se ni e igba koko kore ti won ba wa se nkan bayi ẹ ṣe ẹjẹ kẹsọ ka rẹ nu mọtò káwọn tí wọn ni mọtò kan lè máa lọ ẹyin tẹ ẹdẹ ń wò wá náà bá wa ṣe àì kódà àwọn fámìlì wọn tí àwọn òwúwa lọwọ báyìí abẹ tó bá mọ wọn wọn á fi rí ṣò yìí wọn á fi wá mú wọn ẹ ṣe kan ni o. kámẹ́rà kìí.